Olóka sọdá fún gbàmọ Yorùbá olóka fún gbàmọ Yorùbá tá ń wò nílé lẹkọọ kákẹrẹ kọ wálé ó yá. Olóka gbogbo àwọn Yorùbá tá ń wò káàkiri àgbáláyé àṣẹ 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 o àṣẹ o gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ kàn mọ́ sọ̀rọ̀ sọ àṣẹ àṣẹ àṣẹ.
ẹjọ́ ẹ̀fẹ̀. Orí kí ni ẹ̀ka ẹ̀ mọ́ orí. Bọ́n sábà padà sọ fún lọ́wọ́ àwọn ọ̀sẹ̀ báyìí ṣẹlẹ̀. Báyìí kí n kọ́ máa ṣe. Alo, jọ̀wọ́ yẹn dé. Jọ̀wọ́ yẹn dé kó gbé wá. Sago, sọ orí dàda tí wọ́n mú gbẹ́lẹ̀ fún yàn. Sago, ẹ gbàgbé mi. Adélé, ẹja Adélé nà. Origin. Mélòó? Ọjà rẹ̀ wọ́n. Wọ́n ní pé ní kí n bá wọn lójú. Ẹgbẹ́ jẹ́ sí wọn. Wọ́n lè lè bí wọ́n ní àwọn ní àṣà ní kí n fọ́ ní lójú. Ó sàjọ wá kà wọ́n. Wọ́n lè sọ ọjà. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ìyá tẹ́ ń wò wá ní ilé káàkiri àgbáláyé. Ìṣẹ̀ṣe làgbà ni ẹ̀ ń wò. Ẹ rí i pé tẹ́ bá wo ọdún egúngún tí à ń ṣe, ẹ rí i pé ẹ rí àwọn ọmọ kéékèèké ohun ló pọ̀ jù torí pé ọdún tí à ń ṣe yìí là ń pè ní ọdún èwe eégún ọ̀lẹ̀. Àwọn ọmọ kéékèèké ni wọ́n jẹ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀lẹ̀ jù. Eégún yìí jẹ́ eégún tí ó máa ń bẹ̀rẹ̀ bá a ṣe rí gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí. A rí i pé a rí ọdún nílá, a rí ọdún kékeré. Ọdún nílá yìí là ń pè ní iléyá, ọdún kékeré là ń pè ní ọdún ìtúnu àwẹ̀. So èyí ni fún gbogbo àwọn ọlọ́jẹ̀ láti mọ̀ pé ọdún egúngún ti súnmọ́, ìlà ń pè ní ìtúnu àwẹ̀. Ìtúnu àwẹ̀ ti tàwọn ẹlẹ́sìn mùsùlùmí ó ní ọdún egúngún ọ̀lẹ̀ yìí òun ló jẹ́. Láti fi àwọn nǹkan yìí jẹ́ kí ó yé gbogbo ẹ̀yin bàbá àti ìyá tí ẹ̀ ń wò wá káàkiri àgbáláyé ni a fi ń fi gbogbo àwọn nǹkan yìí ṣe àkàwé. Ọdún ọ̀lẹ̀ òun ni bí ìgbà tí a bá ń ṣe ìtúnu àwẹ̀ tí a ń ṣe ọdún kékeré fún ọdún iléyá ó ní ọdún ọ̀lẹ̀ jẹ́. Ṣùgbọ́n ọdún ọ̀lẹ̀ tẹ́ wá ń wò yìí o, bẹ́ẹ̀ ṣe ń wo gbogbo àwọn èèyàn tí wọ́n wà yìí pátápátá káàkiri àgbáláyé, ọmọ kékeré gbínísí òun ni máa ń ṣe awo ọdún ọ̀lẹ̀ yìí. Àmọ́ ọmọ tá a dámọ̀ ni tá a mọrú ọmọ tí í ṣe òun ni máa ń ṣe awo yìí. Gbogbo ẹ̀yin tí ẹ wá jẹ́ àwọn èèyàn tí ẹ ń wò wá káàkiri àgbáláyé, gbogbo ibi tí ẹ ti ń wò wá, aburú ò ní jẹ́ ti yín o.
ibi tẹ́ ẹ ro kànú sí ibi tẹ́ ẹ ro kànú sí ẹ rà nígbà bẹ́ẹ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ bàbá ọdún tá à ń ṣe yìí ọdún wo la ń ṣe gan. Kí ni Yorùbá ń pè lọ́lẹ̀ eégún ọ̀lẹ̀ gan. mọ́mọ́ín ni wọ́n pè ọ̀lẹ̀ ní lédè Yorùbá òyìnbó náà fi pè ní mọ́mọ́ín. Yorùbá náà fi pè ní mọ́mọ́ín. Ọdún ọ̀lẹ̀ yìí gangan ṣé ọdún eégún ni àbí ọdún èwe. ọdún eégún náà ni but àwọn eégún èwe ló máa kọ́kọ́ jáde nílùú Òṣogbo wọ́n bá ti dé àgọ́ sẹ́ńgbọ́ eégún ọ̀lẹ̀ á jáde tí eégún ọ̀lẹ̀ bá ti wá jáde tó bá wá di inú oṣù kẹfà wá. mo ń gbádùn yín bàbá. Wàsíù Bàdání. mo ń gbádùn yín bàbá mo ń gbádùn yín. tọ́mọ tí wàá sọdún ọ̀lẹ̀ tán tó bá di inú oṣù keje wọ́n máa lọ sí Gbómọ̀kọ́ tán bá ti wá lọ sí Gbómọ̀kọ́ yẹn ẹni tó dá láṣẹ tó gbọ́dọ̀ kọ́kọ́ pa àṣẹ láti fi ẹran lélẹ̀ láti máa sọ ọdún eégún ọba wa Àtàọ́jà tìlú Òṣogbo kábíyèsí o. àwọn náà kọ́kọ́ máa fi ẹran lẹ̀ wọ́n dẹ̀ máa ṣe ìpèsè gbogbo àwọn àgbàlagbà eléégún ló máa wà ń bẹ̀ alága máa wà ń bẹ̀ olókojò èso ọ̀run ọ̀tún èso ọ̀run lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà máa wà ń bẹ̀ wọ́n bá ti wá ṣe tán eégún tó máa kọ́kọ́ jáde eégún alágbà lẹ́yìn eégún alágbà eégún mẹ́ta máa jáde bẹ́ẹ̀ lọ àwọn eégún á wá bẹ̀rẹ̀ gbọ̀ngàn nínú oṣù keje láti máa jáde nínú oṣù keje tẹ́gùn yẹn bá ti bẹ̀rẹ̀ a máa ṣe inú oṣù keje eléégún máa bẹ̀rẹ̀ sí jáde sóńgbọ́rọ̀ mi àbá ti wá bẹ̀rẹ̀ nínú oṣù keje yẹn a gbọ́dọ̀ ṣe wọnú oṣù keje torí inú oṣù kẹjọ náà máa sọdún Ọ̀ṣun Òṣogbo. Bàbá tí a bá ní ká wò ó dáadáa rí pé àwọn ìwé pọ̀ àwọn èèyàn pọ̀ káàkiri tí wọ́n tẹ̀lé eégún ọ̀lẹ̀ yìí gangan kí ni ipa tí eégún ọ̀lẹ̀ gangan kó nílùú ilẹ̀ Yorùbá. nílùú ilẹ̀ Yorùbá eégún ọ̀lẹ̀ ó jẹ́ bíi pé olùlànà. Bàbá tí a bá fẹ́ sọ nípa olùlànà a máa sọ̀rọ̀ nípa Ògún ṣé eégún yìí ní í ṣe pẹ̀lú Ògún ni. ṣẹfẹ gbọ́rọ̀ mi lẹ́nu tabaníkà wù lẹ́nu nílẹ̀ Yorùbá lẹ́nu ọmọ mẹ́ta ni ìyá Ògún bí eégún Ògún orò ló sì kẹta ṣùgbọ́n ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó gun òfin tí orò kì í fi jáde lọ́sàn-án mọ́ ṣùgbọ́n àlè lọ́bẹ̀ yẹn àmàjà lọ́bẹ̀ yẹn ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí. ìyẹn ni ọmọ Yorùbá fi ń mókè èyí tẹ́ fi pamọ́ yẹn lọ́mọ Yorùbá fi ń mókè ọ̀dà ogbó àtọyìn torí pé tabari gbogbo àwọn tó ń wò wá àwọn èèyàn pọ̀ káàkiri àgbáláyé wọ́n wà ní London wọ́n wà ní US wọ́n wà ní South Carolina wọ́n wà ní Italy gbogbo èdè orílẹ̀-èdè káàkiri ẹ ṣàdúrà fún àwọn tó ń wò wá gan. Mo ṣe ń lọ síbẹ̀ àmọ́ ẹ ṣàdúrà fún àwọn tó ń wò wá ná. gbogbo ọmọ Yorùbá tó wà nílé òkun Amẹ́ríkà ni London ni USA ni Brazil ni wọ́n á kórè ikú wálé. wọ́n ní lọ ṣáájú kan gbé ṣáájú. ẹ̀yin gan tí ẹ wá fún ọdún ìgàngàn ìlú wo lẹ wà tẹ́ ń gbé tẹ́tí wá. àkọ́kọ́ ọmọ Òṣogbo ni mí orúkọ tèmi ni Ọ̀tún Ẹ́sà Ọ̀run gbogbo ìlú Òṣogbo. Ọ̀tún Ẹ́sà Ọ̀run. Ọ̀tún Ẹ́sà Ọ̀run ti ìlú Òṣogbo. ìlú wo lẹ̀yin ń gbé gangan tẹ́ ti wálé. Èkó àti Èkó mo ti wálé. Èkó Akété lẹ̀ ń gbé kí wá lórúkọ yín gangan. orúkọ tèmi ni Ọ̀jẹ́yẹmí Alábẹ́dé Owóyẹwà Ifáyalé aṣíwájú ọba òkè nítorí. bàbá ẹ tún ṣàdúrà fáwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí. gbogbo àwọn tó ń wò mí lẹ́ẹ̀kan sí ojú wọn ò ní fọ́ o àpárí wọn ò ní bàtú ju wọn jẹ eégún ò ní gbé wọn lójú àtẹ̀sẹ̀bọ̀ ò ní gbé wọn ṣubú torí pé kíni eégún lọ́gbọ́ owó de Òṣogbo sọ̀rọ̀ nípa àti Ìbàdàn wọn ní wàhálà wọn ní ráàmù ó ti nílò ti sẹ́fẹ̀. bàbá mi ṣebí ẹ gbọ́ nípa gbogbo àwọn rògbòdìyàn tí ń lọ nípa Yorùbá káàkiri àgbáńláyé. adúpẹ́ fọ́lọ́run Ọlọ́run ló lágbára ṣùgbọ́n tí nǹkan kan bá máa ṣẹlẹ̀ láyé. jọ ìkíni màmú ṣe láìpẹ́ àwọn yẹn ń wò ni. ṣùgbọ́n tí nǹkan kan bá máa ṣẹlẹ̀ láyé ṣẹ́ńgọ́rọ̀ mi ẹnìkan lọ́lọ́ kankan máa fi lànà lẹ́nìí babalékáwò lóríṣiríṣi àwọn Fúlàní
wọ́n fẹ́ mú wa lẹ́rú ṣùgbọ́n a dúpẹ́ pọ́lọ̀ tí bá wà fà Sunday Igboho jáde kì í ṣe pé Sunday Igboho náà ló lágbára débẹ̀ bọ̀ Ọlọ́run sọ pásíkò ẹ̀ tó. Bàbá àwọn kan wà tí wọ́n lágbára ju Sunday Igboho yìí lọ tí wọn ò jáde ṣùgbọ́n nígbà tí wọ́n rí pé aláyé yìí jáde pé aláyé ń ṣe bó ṣe yẹ kó ṣe ni gbogbo wọn náà tó ń dìde lẹ́yìn ìgbà yẹn àwọn kan wà tí wọ́n ń fowó sílẹ̀ láti bọ gbogbo ìgbàrúmọlẹ̀ fún gbogbo rògbòdìyàn tí ń lọ pé kí a lè mókè ká lè níláárí kí la fẹ́ rí sọ fáwọn yẹn. sẹ́rí ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ dúpẹ́ fún kọ́lọ̀ lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ kọ́lọ̀ má dàbọ̀ ìjọba èrò gọ́fúnà Èkìtì ó jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbègbèsẹ̀ pé káwọn ọlọ́dẹ jáde wọ́n jáde lóríṣiríṣi adẹ̀dúpẹ́ fọlọ́n Ọlọ́run gbàgbọ́ ṣùgbọ́n létà bàbá wa Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà kọ́lọ̀ bá wa lọ́rẹ̀ mú wọn kábúrú má jẹ́ tiwọn àsìkò tí wọ́n tọ́jú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ò ní dàrú tábàlẹ̀ àti bí wò ẹ máa wo àwọn ìjọba wa náà ló fi ìyà jẹ wa o. Kí lẹ sọ. àwọn ìjọba wa ló fi ìyà jẹ wa. àwọn ìjọba ló fi ìyà jẹ wa lọ́nà wo. náà sì nígbà tí Sunday Igboho bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ní wọ́n máa mú àdúgbò pé Ọlọ́run ò jẹ́ pé apá yóò ka ṣùgbọ́n ẹ wá ti ibi tí mo ti ní àwọn ìjọba wa fi ìyà jẹ wa wò báyìí nígbà tí àwọn OPC ẹgbẹ́ ọmọ Yorùbá wọ́n jáde wọ́n mú ọ̀gá àwọn Fúlàní ǹjẹ́ ó tún tọ́ wọ́n tún ti àwọn Oòduà tó ní ọ̀gá àwọn Fúlàní yẹn mọ́lé. Bàbá ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí tí ò bá yé mi dáadáa wọ́n mú ọ̀gá àwọn Fúlàní yẹn wọ́n wá fà lọ́lọ́pàá lọ́wọ́. wọ́n fà lọ́lọ́pàá lọ́wọ́. àwọn ọlọ́pàá tún wá ti àwọn Oòduà yẹn mọ́lé wọ́n tún fi ọ̀gá àwọn Fúlàní yẹn lẹ̀. Bàbá ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí bóyá kò dé tí gbọ́ gbogbo ọmọ Yorùbá. kò sọ́mọ Yorùbá tí ò gbọ́ ṣùgbọ́n adúpẹ́ fọlọ́ náà àwọn àgbààgbà Yorùbá náà ti jáde wọ́n tún ti fa àwọn Oòduà yẹn náà lẹ̀ ṣùgbọ́n káwọn àgbààgbà Yorùbá yẹn náà kọ́ máa wà dúró bí bàbá wa Wọlé Ṣóyínká kábíyèsí wa Aláàfin tìlú Ọ̀yọ́ kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ bàbá wa ní Ìjẹ̀bú Síkírù Adétọ́nà kọ́nà bá wa lẹ́rẹ̀ mú àwọn náà jáde wọn sagbára wọn bàbá wa náà sọ̀rọ̀ bàbá wa kí ló kọ bàbá tó wà lábẹ́kúta yìí ẹran mi létí. alẹ́ mọ́ ìrántí Olódùmarè rántí wọn. bàbá wa Òwu ẹ̀bọ̀rọ̀ Òwu Ọbásanjọ́ àwọn náà jáde wọn sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn àgbààgbà Yorùbá ní ká má ta àwọn ọmọ Yorùbá sínú oko ẹrú wọ́n jáde tán àsìkò wa rè kán dáwọ́ ọ̀dọ́ náà orí nǹkan ṣe. Bàbá gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ̀ ń ṣe látàárọ̀ kí ni àmọ̀ràn tí ẹ lè gba gbogbo ọmọ Yorùbá fún gbogbo oko ẹrú tá a wà yìí. àsìkò tí ìmọ̀ràn tí mo lè fi àwọn ọmọ Yorùbá ni pé àsìkò tá a wà yìí kò yẹ nìkan lẹ̀ o kò yẹ obìnrin lẹ̀ o àwa tó dáyé àti gbọ́ pé wọ́n ti jàjà àwọn ọjà ogun kan rí sẹ́ńgbọ́n ẹni tó bá lóògùn ẹ̀fọ́rí ẹni bá lóògùn mọ́ tó lóògùn ẹ máa múra lẹ̀ àjàgún mi o. Bàbá ẹ padà ẹ wá sẹ́yìn fọ́rọ̀ tẹ sọ. mo lájàgún lù yìí. àjàgún lórílẹ̀‐èdè Yorùbá. lórílẹ̀‐èdè Yorùbá tó ní wọ́n ti mú wa lẹ́rú ṣùgbọ́n wà ní ká yọra wa kúrò nínú oko ẹrú káwọn tó já wa àwọn bàbá wa gọgọ kó má ṣì wà lọ́nà táwọn bàbá wo bá ti ṣì wà lọ́nà àwọn ọmọ náà ò ní ṣì wà. Bàbá bí àwọn bàbá wo ni ẹ̀yin tẹ́yin fura sí pé wọ́n ṣì wà lọ́nà. ẹ̀yin àgbàlagbà náà ilẹ̀ sọ́mi tọ́ pé inú oko inú lóko ẹ̀sìn gbé inú àwọn ẹ̀ńtẹ́mọ̀sọ àwọn nǹkan náà ti sọ́njọ́ kìnnà náà wọn tẹ̀lé náà ni o ṣùgbọ́n ojú kan náà láti wà bí omi adágún báyìí ojú kan náà láti wà bí omi adágún. Yorùbá wa sọ pé kò sí ẹni tí Yorùbá dá tí kò ní ọgbọ́n títí ẹ̀ ọgbọ́n wo lẹ́yìn rò pé lè yá wa tó lè jẹ́ ká tètè délẹ̀ lérí. ọgbọ́n pọ̀ bọ̀ àwọn bàbá wa máa jókòó ojú ti babaláwo tó lóògùn tí ò fi lọ́mọ ẹ̀ lọ́wọ́. ojú ti babaláwo tó lóògùn tí ò fi lọ́mọ ẹ̀ lọ́wọ́. tó lọ́gbọ́n jù láyé Yorùbá ni ọgbọ́n yẹn wà lọ́wọ́ àwọn bàbá wa wọn àti ìfún wa. níta sọ ní ti di pé bàbá wa kọ́gbọ́n lọ àbí. wọn àti ìkó lọ wọn àti ìlọ wọn sì wá ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan lọ nù ẹja ti bí báyìí o ọgbọ́n Yorùbá ló fi àjà Abíọ́lá ń jọ́ kínní àná ọgbọ́n Yorùbá ló fi àjà Abíọ́lá ọgbọ́n Yorùbá ẹ ṣe àwo bàbá ló fi àjà Abíọ́lá àmọ́ gèdè ẹ̀dí ẹ̀ náà ni ọ̀rọ̀ sì kù. bàbá ṣé lẹ́yìn ètò yìí gangan ṣé mo lè ṣe interview fún yín láti sọ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yìí. àkìlódé ṣe bá ọmọ Yorùbá ni mí kí ló dé tí mi ní sọ̀rọ̀ à sọ̀rọ̀ àrọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ lóríṣiríṣi.
nínú Òṣogbo ilé ní ìlú Òṣogbo ní dàrú àníra burú nínú Òṣogbo tí ò bá ti dàrú dàrá ẹni kọ́kọ́ ò ní dàrú. sẹ́yìn gbọ́rọ̀ mi ìlú pọ̀ lóríṣiríṣi ta ní nǹkan ṣùgbọ́n ta níyẹn àfi ṣe ra wa lórí àbí ìyà jẹra wa ni ìjà la fi ń jẹra wa. ẹ ṣáà wo bàbá. bí yóò bá ṣe wà igi tẹ́ ń wò yìí wọ́n ní tán lè lè mọ gbà tí gbogbo gi awalẹ̀ tí ò ní ṣe wé lórí ẹ̀. ní gitari. igi tẹ́ ń wò lọ́kàn yìí. tẹ́lẹ̀. yes. ọmọ Yorùbá ń wò yìí. yes. ẹ ṣáà wò. ṣùgbọ́n a ní àti fi lé wa ṣé Fúlàní náà lológun débẹ̀ náà gbogbo ẹ̀ náà ni ṣùgbọ́n a ní tàbí lè tọ́jú àwọn bíkú yìí bọ́ àwọn bàbá wa ò kó jáde fún wa ní ọgbọ́n àgbọ̀njú tó ń wọ́rí àwọn tó bí wa tó láwọn bàbá gan ò fẹ́ kọ́ ọmọ gan ní ìlọsíwájú ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. fún gbogbo àwọn tó wá ń wò yín káàkiri àgbáńláyé tẹ bá rí gbogbo àwọn orílẹ̀-èdè àwọn ìlú kéréje tó so wá ká ẹ rí i pé wọ́n ti ń ta àsíá Yorùbá nation kí ni nǹkan tẹ́ ẹ rí lórí eléyìí. kò sí wàhálà ẹ sì dá máa wo bọ́ọ̀lù orí bàbá kan sọ̀rọ̀ the last time lórí social media pé kò sọgbọ́n tán lè dá sí pé Yorùbá máa pín ẹ wò ó sì lórí ọ̀rọ̀ pé Sunday Igboho jáde àìmọye ọ̀nà wọ́n ti búlọ́ọ̀kù àkáǹtì Sunday Igboho tó fi lè gbowó wọlé fún bọ́ọ̀mọ fún bọ́yàwó ṣé tó yẹ kó kàn nìyẹn tẹ́ bá ti ẹ̀rí kó ń ṣe báyìí kíjọba wa táwọn àgbàlagbà Yorùbá wa kọ́ pa ọgbọ́n pọ̀ kan wá solúsàn bọ̀tí rọ òbó kì í fẹ́ jẹ́ kí pé ọmọ kékeré kan fẹ́ dìde bóyá ó fẹ́ ràn Yorùbá lọ́wọ́ irọ́ ni wọn kì í fẹ́ ṣe. bàbá fún gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò yín káàkiri àgbáńláyé a rí gbogbo orílẹ̀-èdè káàkiri tó ti ń wò yín gẹ́gẹ́ bí ntẹ́mi mọ̀ yín mo mọ̀ yín sí owó lẹ́wà bàbá ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí gbogbo àwọn Yorùbá tó ń wò yín. Ọ̀jẹ̀yẹmí Alábẹ́dé owó lẹ́wà Ifáyalé. ẹ ṣàdúrà fún àwọn ọmọ Yorùbá tó ń wò yín káàkiri àgbáńláyé. ọmọ Yorùbá tó ń wò mí lápapọ̀ wọn ní dààmú aburú òní jẹ tiwọn ogun ẹrú òní kó wá lù wá lù àwa ní dààmú àwọn amúnisìn wọn ní mú wá sí o àbọ̀ lóko ẹrú lágbára Ọlọ́run o. àwọn kan wà tó jẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ láti gbé ilẹ̀ Yorùbá sókè láti gbé ilẹ̀ Yorùbá sí débi gíga kí ni nǹkan tẹ́ rí fáwọn eléyìí. tí mo rí fún wọn ni pé Ọlọ́run á fáwọn lọ́wọ́ sókè láti gbé òkò ilẹ̀ Yorùbá débi gíga. ẹ ṣé bàbá tó bá tún yá tún máa pè yín. ilé ìwé wa sọ̀rọ̀ díẹ̀. dáhùn ní ara wa. ẹsẹ̀ káyé gbọ́ ìpè tẹ̀ ń sọ. Ṣàngó falayilẹ̀ alájí falayilẹ̀ falayilẹ̀. orí ẹ̀ kú wọ́n fà pátá pamọ́ ẹ̀ fọ́ lọ́wọ́ ní ṣùgbọ́n. àní mo ní káàṣì bọ́ sẹ́ ẹ̀ màá ní ká wá fún ẹ mọ́ wọ́n. àní ò sí káàṣì lọ́wọ́. Oso. Àtúbọ̀ máa kó wulẹ̀ wá ké o, kó wulẹ̀ lóko o, kó wulẹ̀ la, ó wulẹ̀ kó ọ̀rọ̀ mọ́ ó lè fi. Ani mẹ́wàá wọ̀ lọ́wọ́ yóò wò rí o, ani kí ni wọ́n yẹ ní yí kiri. Oh, c'est un de nos cicares de
Dago. Ẹlẹ́gbẹ́ ní kó wọ́n sọ táwọn owó náà rẹ̀ yìí fún máa òun kò mí wọ́n sùn. Òun kò mí wọ́n sùn. Tábà ní kó sọ wọn lẹ́dẹ̀ yìí. Ìbádá mo dábọ̀ kò sí. Àwọn ọlọ́dún lọ dé àfi pẹ́lú bí lọ.